Africa Content TV. Gbogbo ya pàrọ̀ ní Ajako. Gbogbo ya pàrọ̀ ní Ajako. Ajako gbogbo ya pàrọ̀ ní Ajako. Aláìlétí láláì bẹ́ẹ̀ mo létí inú. Tìta ṣiṣẹ́ pẹ̀lú làkàyè lórí wa pé gbogbo ya pàrọ̀ ní Ajako. Ani bàbá pẹ̀lú àpàrọ̀ ní Ajá. Ajako pẹ̀lú àpàrọ̀ ní Ẹ̀jìníà. Bàbá pẹ̀lú àpàrọ̀ ní Ajako. Ajako pẹ̀lú àpàrọ̀ ní Ajako. Aláìlétí láláì bẹ́ẹ̀ mo létí fún wa. Ìtàṣiṣẹ́ pẹ̀lú làkàyè lórí wa pé pẹ̀lú àpàrọ̀ ní Ajako. Aṣojú délé ní gẹ́gẹ́ bí ìṣe wa. Ọba lọ́la ní ìrírí iyẹ̀pọ̀ Òṣùpá òsì dọ̀pí mi sáyidì sáyidì Òṣùpá. Àǹbẹ̀ nílùú Ìbàdàn wá. Lolú yọ lélẹ̀ ìdírí alẹ́mọ̀ mẹ́kọ́ Òṣùpá òsì dọ̀pí sáyidì ọba. Àǹsọ̀dún òkè Ìbàdàn alọ́ máa ń yírí. Ọdún òkè Ìbàdàn ní alọ́ máa làǹṣẹ́ ní Olúyọ̀ lé wa. Ìlú Mọ̀pọ́láwọ̀ wà ìdílé Àkànbí o. Lábẹ́ bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò Ìbà Gani Adams bàbá mi Àkànbí. Akérésàkú kálẹ̀ bàbá mi. Mọ́gàjí Akíró máa ń wọlé bàbá ọba. Èèyàn bàbá mi náà ní olówó mi tó gbayì olówó mi tó sì mọ̀ ni. Bàbá olówó kò sì máa ń wọlé níbẹ̀ yẹn. Èèyàn bàbá náà ní Mọ́gàjí Akíró ojúbẹ́ kókó má máa fọ́. Àjẹ̀dù èèyàn má bì ní nìkọ́ńkọ́ mi tó káàkiri gbé tí ń dá mọ́ni tọ́lù. Akíró mi tó gbayì Akíró mi tó sì mọ̀ ni. Ọ̀gá bàbá ọ̀gá bá ọ̀lẹ́ bàbá mi. Àpọ̀kẹ́ sáyìlì bàbá mi Àkànbí o. Òkú àpèrè náà máa bàbá ẹ̀. Àpọ̀kẹ́ sáyìlì bàbá mi Àkànbí. Èsì ẹ̀gbọ́n mi mọ bàbá mi ní báyìí. Àpọ̀kẹ́ sáyìlì bàbá mi pàtàkì. Àpọ̀kẹ́ sáyìlì yẹn máa fọ́ ọdún èmi o. Àpọ̀kẹ́ sáyìlì mojú bàbá wọn akọ́dá mojú bàbá ìṣẹ̀ṣe. Ààrẹ ìbà wọn ìyá tó láyé o ẹjẹ́ níta jẹ̀sẹ̀ òwe mojú bàbá wọn àgbààgbà o mojú ṣẹ̀bà irú mọ̀lẹ́ ìbà wọn ìyá tó já ìwú ká tó gbé yà lọ́wọ́lọ́wọ́ òwe mojú bàbá bá ti èyí tóbi ní òwe sọmọdé bá jú bàbá gbà àròkò dalẹ̀ ẹjẹ́ rí tèmi ṣe kíṣẹ̀lẹ̀ kò lójú àfọ̀ bàbá nílẹ̀ bá kún láàyè àṣẹni àdáṣẹ́ ní òun máa yìnbọn gbọ́dọ̀ wọn mọ́ àníbi tó kù sáà náà fún wọn pé àwọn òní lóbi sáyé láti ìjọba lóbi sí ìwàjà fi àbá wọn lọ́lọ́run lọ́wọ́ àṣẹ ọlọ́run bẹ ènìyàn ṣe sábàbí ẹ lọ sọ́ra yín wọ́n lè jọjọ́ sọ́nìjà ọjọ́ ní sáláìlà o káyé bí mọ̀ọ́dà kú ṣeré. Ọ̀nà Kakanfò ibi àbápọ̀ mi sí lómi tí ń tán o. Ibi àti ń pọ̀ mi kò lè ta omi bẹ́ẹ̀. Ẹni tàbí rán ó yàtọ̀ sẹ́ni inú wa ó ṣe. Ọ̀nà àbáyọ̀ ọlọ́run kò sí.
bí a bá pọ̀ mí sí omi ti ń tán ìyá tí ń pa mí kò lè bá orí ìgbà ẹni tàbí ra ó yàtọ̀ sẹ́ni tó wà ó ṣe. ọmọ mi ọ̀la kò. bàbá tó fi rán mi èmi bíbá fún ọmọ mi ní ọgbọ́n pẹ̀lú òye tí mo fi ń kọrin àdìgún mi. ọlọ́wọ́ máa padà lẹ́yìn mi ìyá àbáyé fún ọpọlọ pẹ̀lú òye. Aṣíwájú ogun tó gbọ́dọ̀ kẹ́yìn ogun ààrẹ lèmi máa pè ó. Ààrẹ ní ànímọ̀lẹ́ pé àkọ́ńdó. Ẹjẹ́ tó dìgbà lálẹ́ kára nítorí wípé ẹ̀fọ́ ò lè ra tó máa bàjẹ́. Jẹjẹ ilẹ̀ ni pátápátá ọkùnrin ogun. Ààrẹ èèyàn tó sàtì àdáyébá. Mo kúlẹ̀ mo kà fún máa ń lo oògùn ọbẹ̀. Àníyàn tàbí ìlànà ọmọdé ni mo pè mí. Pé yàtọ̀ ní ẹjẹ́ tó bí kàrà lè kàrà nítorí wípé àkóyọ̀ mìíràn fún bàbá jẹ́ ọ̀hún. Èkó jẹjẹ ilẹ̀ ní pátápátá ọkùnrin ògùn. Iná bí ó sáájá àdáyébá. Mo kúnlẹ̀ mo pàwọ́ máa lóògùn ọ̀fẹ́. Ìbáwọn ọmọdé ni mo ń pè ní. Jagunjagun bọ̀ wá o, ẹ mú wá ọba ìsáyọ̀ ọba ìdí ìgbòlú. Òjòdà. Àwọn ọ̀gá níbi ìkúta alẹ́ bàbá bàbá. Bàbá tẹ̀lé àkàbí yóò lọ́wọ́ wà rere. Adébọ̀ bẹ pèrè àkọ́ni ẹja tó ní ìjà lálẹ́ gàrà nítorí wípé. Ẹ̀fọ́ ò lè rán bọ́ bàbá jẹ́ òun. Ẹ̀rù jẹjẹ ilẹ̀ ni. Bàbá làpàtàpá ọkùnrin ògùn. Bàbá ìyàgbé ìsàlẹ̀ àdáyébá. Okúnlẹ̀ mo fà fún máa lóògùn ọ̀fẹ́. Adọ́sí ìlà ọmọ alẹ́ ni mo ń pè ní. Kábíyèsí o, Àjàgúnlá o, Àjàgún ti fi bá ṣe. Àwọn gbogbo náà bá yí ní ikú ló náwó lọ́wọ́ ẹgbẹ́ gbọ́ra. Àfẹ́ni bá fẹ́ sórí ibú dání ti bọ́.
sọ fún ẹ lálẹ́ àdébáwò nílẹ̀ Yorùbá mi. Bàbá tèmi ní máa pè kọ́ ipa àgbàdo ti àṣà nínú èdè tó kún tó bẹ́ẹ̀. Ẹkún mọ́dún ẹni ẹ̀wù yẹn nù ayé. Ààrẹ Gani Adams bàbá mi padà kí. Òkè padà bẹ̀ máa ààrẹ Gani ayé. Ajagun ńlá o. Bàbá tèmi ní àlọ́ wà tó kọrin ni. Bàbá dàgí lómi máa ká àjíwá. Bàbá olówó kò sí mẹ́tọ́ ọmọdún mi. Bàbá ìjẹ́lá rẹ̀ ìjẹ́ ló báyìí. Bàbá mi bàbá yìí. Àdá náwó lọ́wọ́ wọn náwó mi ká lọ́wọ́. Bàbá mi àgọ́ mi. Bàbá mi ká ìbínú omi kí a má máa wò ó. Wọ́n á bọ̀. Ìbínú pọ̀ sá kí a má máa fi wẹ̀. Ìbínú ọmọ tuntun ká má máa gbé o. Ọmọ aráyé o, ẹ má ṣe bínú ìdè o. Ìbínú omi kí a má máa mú ìdè bàbá. Ìbínú pọ̀ sá kí a má máa fi wẹ̀. Ìbínú ọmọ tuntun ká má máa gbé o. Ọmọ aráyé o, ẹ má ṣe bínú ìdè o. Bàbá mi kì í bí ewu ló náwó lọ́wọ́. Bàbá ló máa jọba ní gbogbo Ọ̀yọ́ ṣe lẹ́yìn ọmọ kò sábà máa wò. Bàbá tèmi ní àlùbà gbọ̀ngbọ̀. Ẹkún àdúrà mi ní abọ̀kẹ́ báyìí ni. Abọ̀kẹ́ wa nílẹ̀ Yorùbá máa ní o. Ọ̀gá tèmi sáyé ní bàbá ọba ní. Aṣíwájú ní ìdè. Epo ń ta yìí ní lọ́lọ́fẹ́ ìlú wa. Nílé lọ́yọ̀ fèsì, nílé lọ́yọ̀ fèsì. Bàbá ìdè, májẹ̀ kó bá tó fi nù jọba ńlá. Májẹ̀ kó bá tó fi nù jọba ńlá. Bàbá ìrùbọ̀ ayé tó ti kú bilẹ̀ láti lé dókò. Májẹ̀ kó bá tó fi nù jọba ńlá. Bàbá ìdè máa wulẹ̀ bàbá mi. Bàbá olówó ti sí tábà ń wọlé. Ìdájọ́ làgbo wa. Ọlọ́pàá tún kálẹ̀ bàbá mi ní. Sáàdì kankan kankan. Ìdè bàbá ó ṣe dáadáa lọ́yọ̀ pé lórí kò ti wọlé. Bàbá sábà yọ láàrin mi ní ọ̀yọ́ sáàdì. Ṣé nítorí ẹ̀yẹ sẹ́ńtọ̀ lè rí ẹ̀? Gbogbo máa wọlé bàbá bàbá yìí kéde sí ìtàkùtà òwe. Ìdájọ́ lọ́rọ̀ làgbo wa. Máa wọlé bàbá mi. Ìjọba àdúgbò. Kami sẹ́yìn lọ́kùn kálẹ̀ bàbá ọ̀gá. Bàbá mi kẹ́ ló máa wọ́ ẹ́. Bàbá òkè sáyì, bàbá mi àgọ́ mi. Ìgbà tí máa yẹ ìjẹ́ àjẹgbẹ́ ìwọ bàbá yìí. Ìwọ́lẹ̀ àjẹgbẹ́ ìwọ́lẹ̀ ayé abọ́lá. Ẹ̀fọ́ mi bàbá wà lẹ́yìn. Àjẹgbẹ́ ìwọ bàbá yìí wò náà. Àjẹgbẹ́. Owó lọ́wọ́ kọ̀ọ̀kẹ́ nílé ẹ̀ bá àná. Àjẹgbẹ́ ìwọ bàbá yìí wò náà. Àjẹgbẹ́. Àbọ̀dọ̀dà yìí bá wọ ẹ̀ bàbá mi. Àsìkò ti yá, egbò máa ké bí eku, ẹ̀yà máa ké bí ẹ̀lẹ́. Àbọ̀dọ̀dà yìí fi gbé. Oṣù ògùn òye kò dé o. Ọmọ Ìbàdàn nínú orí ọ̀dẹ́ o. Agbọ́dọ̀ láti ọ̀la lè máa gbé. Àfọ̀gẹ́ bàbá tèmi náà ló máa lọ náà mo kò kí sí ẹ̀gbẹ́ mẹ́wàá o. Bàbá tèmi ní àlọ́ máa gbọ́ gbogbo ni. Ọmọ olóyè ọ̀lẹ́ yìí ní irú tó dúró. Tó dúró rẹ̀. Àfọ̀gẹ́ sáàyè. Bàbá mi àkọ́kọ́. Láṣẹ tèmi ní àlọ́ máa gbọ́ ni. Ó jẹ́ ẹjẹ́ sọ wípé títí yá bá tẹ̀sán náà lórí oṣù. Àbáyé kò ní bí bẹ́ẹ̀ ní ọ̀pá. Ìgbéyà àbádọ́ sọ́nà rẹ̀ ṣáyé tí máa kájá lórí nítorí ọmọ.
lóde sọ̀dá kó ẹ̀rọ. Báwo bó lè fẹ́ bá sẹ̀dá bàbá? Ọmọ pákìlì ní èyí ṣe bọ́ọ̀lù àkẹ́yìnbẹ́. Àlọ́ ọmọ pákìlì ní èyí ṣe bọ́ọ̀lù àkẹ́yìnbẹ́. Bàbá bí lè ní ṣe èyí ṣe bọ́ọ̀lù àkẹ́yìnbẹ́. Ẹ wo, ó ti náà ní lójú àwọn òkú ẹ̀ lórí ẹ̀ àlọ́ mi ní orí èmi ìgbéyìí lọ. Mami máa sọ̀rọ̀ àti ìjọba mi ní bàbá lórí láti mi fẹ́ mi ní. Ọlọ́run sọ̀rọ̀ kó sọ̀rọ̀ ẹ̀ bá dé. Àlọ́ fẹ́ tí mo fẹ́ fòmí hàn.